My name is Brigadier General Ageshinjawe. I'm retired. I'm a former director of Army Finance and Account, headquarters, Nigeria Army Finance Corps, Apapa. Keep watching Osu Digital. Thank you all. Ki gbogbo eyan wa ti en gbo wa ninu ile mo ki yen ku le o oju te fi nwo oju na o ne fo e ri eti te fi ngbo wa eti na o ne di e ri enu te fi nse ase aye o ni gbo na lenu yin ase e ku le akiyin o alaafia la ba yin bi o ti ri be o ti sele eh a te ri ni yen pere ari ni abiri o kon gangan ni kikun e dawo eyan gbo latenu yin oruko mi beni ah oruko mi ni oba dokito Ageshinjawe ifa onerungbon ogun oba ogbo ni aye funfun agbaye gomina won agbe koya fun ipinle osun oba asa fun gbogbo agbaye oba risa fun gbogbo agbaye baba alubarika fun gbogbo agbaye eni ti olodumare ngba fun ki olodumare ko ma ko fun mi ba be je nbere bayi bo le ti rin mo pe ni adumo po ti won pariwo oluwo ogboni sala lotun oba ogboni awu funfun aye lo si bo le ti rin Okari. Ati mba ogbo ni ibo o ma to ijo meta kan. Agbaye la wa ta ti nfohun, awon ta jo lugbangba na won ti fodunro. Igba na mo wa nbadan. Are o so fayo awon to ba jinle ninu ogbo ni daada nti nwi won ma ye won to rojo ti pe awon lajo lugba nigba na won ju nlo lojo ori o sugbon ajo lugba ni nigba na lo to ati be lo ti di pe Oluwo ogbo ni ti nwaye titi mo fi kuro nbadan mo ton fi wa si ilu ragbiji nibi ti a ti gbe bi mi tori ngba ti baba to bi mi ku ni ani kemi o ma bo wale baba to bi mi na e wo mi wo okunrin ni gege bi owo yoruba to so yi pe oba yi pe meji laarin bo le tin si ogbon wo le nta si laarin eyin ati baba wa aragbiji ti le aragbiji okari ko faja oto ni sinkun oto ni gbagi emi e si oba ilu o oba risa ni emi mo ba lori gbogbo lori sapata mo ba lori gbogbo ri sapata lori ile agbaye oto ni aragbiji oto ni oba risa aragbiji ni o control ile iragbiji oni o so pe nto nfe ninu ilu iragbiji re oni o so pe nto n gba re oni o control iragbiji emi o control gbogbo agbaye ni ehn se ri pe ko faja o yato sira won oye temi je oye agbaye ni oba ogbo ni aye funfun agbaye emi lo ba won lagbaye oba ti je aye funfun oba risa onetuma onedi tobi e ja gbo baba oh
ma se o lati igba ti ati bi mi ti mo ti gbanju mo nse un gbogbo lona ara gbogbo nkan pelu ara ni ta iba de bi wi pe mo di eni tin ma orisa ori gbogbo awon orisa te n wo ni inu leun emi ti mo fowo mi mejeji mo ni yi emi ni mo ma tori sa nje emi ni mo ma ba se le gbe orisa kale borisa ba binu emi mo ma etu re ba se le tu borisa ba so wi pe n to n feri emi ni mo ma ba se le ba fo papo ini gbogbo aye fi wa wo pe se mo ko kini ni mo ni mo kori embo mo ti wa mo gbogbo ru nkan bayi ma ni ko ye imi na to fi di akoko iko ye mi to n o ko artist ri n o ko gbogbo n to jo koda n o riri bi an ba wa se odun osa ni bi kan tabi ti won o metu osa taba fe gbe osa kale ninu ilu kan won wa pe mi ki n wa ba won se mo mo oju le da osa idire ti gbogbo aye fi panupo gbogbo awon agbagba wori to sole ayero won je mokan le rugba lati mokan le rugba lo ti di mokan le logorun lati mokan le logorun lo ti di mokan le logota lati mokan le logota lo ti di mokan le logun lati bi mokan le logun lo ti di merindinlogun la won tan juba loni pe eyin agbagba 16 to sule aye ro won panupo won fi meje obarisa ati gba na lo ti di wipe mo ba lori gbogbo orisa bo se ri na e so lo re le kan pe e ma mo ere e ma ngbegi lere ati gbo pe ti gba kan ri rin ajo loki okun bi awon ilu wa awon ilu wo le ti deri pelu awon owo ni pelu awon si owo mi mo ma ti rin ajo ni won ba die na mo ti lo si kuba mo ti lo si be won a ma ti n sele nbe mo ti lo si brazil a ma ti n sele nbe Amsterdam a ti n sele nbe Havana a ma ti n sele nbe ati bebe lo ẹja wa sọkalẹ gẹgẹ bi ọba risa ọba tó ba lórí gbogbo risa agbọn kankan tí ó gbajúmọ nílẹ ìràgbèjì ta wà pé ẹ bá fẹ pè ìràgbèjì ẹ wá pé ìràgbèjì olókè méjì ta kò dáwọ a sì nígbàgbọ wípé gbogbo ìràgbèjì gbàgbọ nínú òkè gẹgẹ bí òrìṣà ẹ kí ni ta ẹ lè sọ fún wa gẹgẹ bí ọba risa nípa òkè ìràgbèjì. Òkè ìràgbèjì ìràgbèjì olókè méjì takọtabo ìtàn kan ló bí òkè hun ìtàn kan ló bí kíni ìtàn tó bí ni pé ọ rí pé wọn ní ọkàn wó lulẹ̀ ìràgbèjì olókè méjì takọtabo lórí agba ọkàn wó lulẹ̀ ìtàn kan ló bí ọ rí ìràgbèjì tá a wà yìí ìtàn kan ló bí àti ibìkan ẹni gbogbo wa ti sẹ tá a fi dé àhín ìtàn kan ló bí ntí ìràgbìjì fi ń jẹ ìràgbìjì ìtàn kan ni. Ṣáàbù bàbá. Ìtàn pọ̀ nbẹ ká má gbára wa lákòókò ká má gbára wa lákòókò ọrí. Ọ rí pé nígbà wáṣẹ
ija ile a ma ija o sele a ma wa laarin oba meji ija o sele wa sele laarin iragbiji ati oba agun oba agun lo nlo ni le debi ti okan yi lule wa iragbiji lo nlo ni le debi ti okan yi lule wa o si mo pe awon agba ajohun won gban pupo gbogbogbo le ragbiji te nwo yi ame nbe nbe ame pe ko le da yin loju ame wa nbe ko silu to wo akosona to wo ragbiji ti o si ame tan baba un toju nigba na lohun to won wa fi oke mejeji won fi bu nigba na takotabo won ibu pe to ba je pe oba agun lo nile iwo oke ko ju sibe sugbon to ba je iragbiji lo ni ko sidi ko to di ojo bayi to ta ma forogun ojo ti han da fun oke o ku dede ko pe agbaro oke sidi gbogbo ragbiji metiti ngbati toke wo sisale to wo lu elekeji toro kuta kekere kan lo susuka fun koju bayi lo nti si nbe lori re ojule lo to ta ma forogun ibi gbogbo aye ti eni to ba lohun ogbongba na ah o sunrun ku ni ibi gbogbo aye to ti wa da si gbogbo aye loju nu wi pe iragbiji lo nile ituma okan yi oloke meji takotabo okan yi lule eyan be oke ta nbo gangan be oke ta nbo gangan o wa tori ilu to nwo yi awon baba wa nigba na tin a telu yi ibi kan ni won ti wa lati le fe won wa lati le fe nigba na won wa ha kai won wo si bi kan a n pe nibi oke ponda o je ile ejesa idire ti ragbiji ti an fi ma ki won lo mo onife oni omo onife wo oye o wa ri won atun ma wa yabara pe o ma ejesa ife ijesa nile ejesa ati ile ejesa na ti wa gbera ti an so de titi won fi so de wa si ori oke ta nbo loni ori oke ta nbo loni baba wa agba na ba ori oke pin ni tori to ba ta eran ori oke o gba eran o ra ko ni mo tin gbe eran sugba awon alagbara agba na o mo pe agbara po ko si nti won o le ba fohun papo nigba na o wole ti oke ohun atoke jo pin nigba na ko ba fun mi ni eran pa ti mo di en ti n pa eran won ma wa fi etu kan bo lododun won ba ni pin nigba na ituma bibo ta n bo oke dunenu baba pe mo to ya bo mi die okare awon eyan gbo barija on gba Ageshinjawe fa ṣugbọn lẹnu bi ọdun bi meji mẹta sẹyin o ko n tun gboro ni abi kan eya kini mo n sọ yi ni sinima ere agbelewo ẹ tó kọ sí ere orí ìtàgé náà ni. Olódùmarè ò sàánú wa nígbà kan rí
mo tele awon onitiata boya bi 1980, 81, 82, 83 nigba na emi ati awon ta jo wa ngba na a npe Olorun Oje International Theater Kwara State lo wa ni Lorin baba gogo o je aburo eda onile ola ododolu ododolu ajo wa ngba na ni ati bebe lo ṣugbọn gba to tabu se gada n o le lo nipa tiata mo mo di eni to kori si Ibadan mo wale ngba na mo wa si ragbiji lati igba na ti mo kori si Ibadan gba ti mo tun de Ibadan en ton ba tiata n lo ama ko dabi nigba na tori tiata ti dowo nisin to ba se pe tele ta nfori iru party eyan ni fe yasidi tiata so ti ye nigba na ti to fi di pe mo gba ibise ologun lo nigba na ti to fi di pe mo tun di eni to wale ti ani mo gbodo ma sise baba ni kabesi ogbo atore nigba ti e ndaruko yin fun wa ni bere eto yi e soro npa ntojo mo agbekoya be ni nkan tan be ti wa njaran ni lo lo ba yi pe ki ya mojo mo yoruba ki ya mojo mo yoruba an kegbe kanjo ape lamotekun kini iha teyin ko si gege bi gomina agbekoya ni pele osun okari iha to nipan ni awa na ni amotekun ajo sasaru amotekun ni amotekun ise egbe yokan soso gbogbo egbe ti ba tin je egbe jangbara fun omo yoruba ini nbe ninu amotekun bo se wa ito ba je oni jangbara amotekun ni wo na awon ila wa parapo ta kojo ta npe ni amotekun to a wa fe ki egbe kan ma daya pe egbe bayi le mi tori nu wa agbekoya ode bile won be nu wa opc ajo wa ni awon egbe ti o ba sati je egbe jangbara gbogbo wa ajo wa papo ni bo se ri na ituma amotekun onu n wa la npe ni amotekun ki n lohun o le fijo ma da gbogbo wa ma ohun wa gbodo sokan ta ba tin so pe amotekun na ni ki se pe kene kan o dadu o pe egbe to n ba kini kan o gbodo koju si egbe eleyi a gbodo jo wa papo ko n wa o si sokan amotekun iware egbe yoruba ni e wo mi oro eleya meya ko kì í ṣe ẹgbẹ́ Awúsá kì í ṣe ẹgbẹ́ Fúlàní kì í ṣe ẹgbẹ́ Yíbò ẹgbẹ́ ọmọ Yorùbá gbogbo ẹni tí bá ti ń jẹ́ ọmọ Oòdùà ẹgbẹ́ ọmọ Yorùbá ni àwọn Awúsá náà ní tiàn lọ́dọ̀ wọn olóòkọ̀ tiàn sọ wọn ò pe Yorùbá kan sí kò sí Yorùbá kan nù wọn àwọn Fúlàní náà ní tiàn lọ́dọ̀ wọn mo gbàgbé ọkọ tiàn sọ kò sí Yorùbá kan ńbẹ wọn ò pe Yorùbá kan sí àwọn Yíbò náà ní tiàn olóòkọ tiàn sọ kò sí Yorùbá kan ńbẹ
won o pe yo ba kan si gege be ni egbe amatekun egbe omo yoruba lati doju ko alaigboro omo pe se gbogbo ala gboro elomi wa omo gini bo ba soro titi e me gbo eti ready abo ba to fin to ye o ti o fi ko bireki abo ba fun elomi wa omo adani yo ma buyan je kini baja ba wa buyan je kaakiri se ko ni ma payan ehn tori gbogbo nta fi da awon egbe ta fi da sile nu bo se ri nu no.